Pàtàkì Ramadan ìyẹn ti ń kó orí jù month of prayer in Wabai. Àwọn ọlọ́wọ́ dáwọn ìlú Hospitality wa God alone can make us. So, 12 months of calendar. In Shahada to Allah, Allah, and Muhammad and Rasulullah. When it comes to Allah, it's like Rasulullah Ramadan. Rasulullah Ramadan is the new one in fourth position. But we have last month, we have Hajj. We have maybe the next 3 months or two. And I have not seen something. So I have to match the Hajj. So Ramadan for Ramadan, month is going to be Allah to devote every means of life we have for long. Allah. So, how about she be? You be actually that if you summon on me. And I want to tell you that there is a 2 weeks that my she, I feel new, that if you summon on me, that if you submit to whatever, that if you summon. Then, so whatever, don't know about for me, me blessing, especially with each other. So, I know that in month of Ramadan, oh, what about me, that if you. First month, second month, third month, to my dear. Months, my God, anything that I achieve, I want the new one that I achieve. I want to see, follow, after, from, I don't know what I'm going to do. I'm going to be lecture, I'm going to be lecture. I am not sure if you are a man. Láti ṣe ìdúró, láti ṣe àánú, láti ṣe orí àwọn nínú àwọn nǹkan tó jẹ́ pàtàkì nínú significant of our so kádẹ̀ submit ẹni wa fúnra wa lẹ́yìn tọ́lọ́run tá bá ti sọ nípa ọ̀nà ká submit fúnra wa so whatever tí ó bá wà wí ní each other bí a bí gregor remasis àyíká so ká yẹ pé period of ramadan ni ká jẹ́ kí ní kábíyèsí sí òtútù. That one goes out to each other. So the friendship, you know, to kind of exchange goods, goods and more goods and goods and goods. I should have a question. I'm not sure if you're a good person.
ni osan ni lorun ni laarun ni awon ta ta ba le ka fun ara wa awon ti won ba ka ka do sibi ti ka ma gbo so ka de ma gbo to ma tin so fun wa to ma tin se wa sin kan ka tra la se bi lati mu nkan didi to ba joro olorun to da amun so o ba won to wa ni mo to mo to ramadan ma ni ka fi je months on to let people see where so out of 12 months to wa ni the grand time so you will see just inu e na ni oru na inu oru kan na la ko anti sokale so to fi just be months ni o je months to wa ni o la gora ti ma am si share ise olorun ko share ise fun ara e so why ta to be ni ko ti ko ko n ta ka ma si ta wa ni share ise ba to just be to fi na gan eyin na share ise fun ara so wa ta gba lo lo in ton gan so wa na I need that to share with you. So I'm like, see, Osho. See you again, Osho. I want you, Osho. I need Osho. I need you, Osho. The last question. Hello, hello, hello. Tosin ta lati ma se nbe awon prophets don lo sa ne wa won kono awon disciples abi awon kini awon ton wa awon awon companions to ba ti di kuro bro Ramadan awon ko tin worship tele tele they will drop it so to tin worship ti ko tin sumo lo ma drop it but the major thing ta ma mu and now because ohun gbogbo ni ori gbogbo ohun ti eyan fe so pe ohun fe se ohun fe se sumo lohun ti so alquran ni ohun gbogbo na ni ohun ko lagbara ti a lati ti na ohun lati ni ni opo gbogbo ohun mo ti so si wa ni pe ta ba le ara gbogbo fun ara wa a ni lati ma ka so ta ba wa ka e ti e ti o ba wa le ka fun ara e ko lo si bi ti won ba tin ka ko lo ju ko si le lati ma gbìyànjú láti máa gbọ́ kí ni ọlọ́run ń sọ láti máa fi remind ẹ because gbogbo àwọn èèyàn onígbà tó ní wá so period yẹn náà àwọn tó wọn lọ létí ẹ̀yìn náà ni wọn lọ lẹ́nu so òun náà kí ni oṣù tó joshua àkàlẹ̀ so wá sí kankan lẹ́yìn sí náà òun náà láti sọ síwájú pé láti ní ọkùnrin dáadáa so ká wá ti dáadáa pẹ̀lú wa ẹni tí ò ní let wọ́n wá bí ẹ̀rọ ń ṣe ní period ẹni tí ò lè jẹ tí ò ní bó ṣe máa jẹ àlọ gbogbo tí ibi tí ipa ọmọ ọtá ìlú ọjọ kò sí gbogbo náà wọn dọọlù sílẹ ẹ bá wo ọpọlọpọ yìí sí situation náà yọ wà lẹnu pé ibi wàhálà àwọn èèyàn wà nínú stress oríṣiríṣi so ká focus ká wo ká àwọn àwọn observation wa ló máa jẹ ká mọ ìtẹ́wọ́ láìpẹ́ ní ìkọ̀ sínú situation tí wà ó ẹ jẹ́ ká súnmọ́ ó dùn lọ problem so nǹkan tó ń jẹ́ ohun tá a lè ṣe tí oṣù yìí fi ń jẹ́ oṣù kan tó lágbára gbogbo so láti mú ìgbà.